Maria ba akimo أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين awon ti ma ba se ami o si ladukun ni amen eh an ba je ni pe o wa yi to wa ni joko ta je joko ibada ko te wa سلام على من قال يا رب أمتي النبي محمد صلى الله عليه وسلم أجره من النيران كلنا أمنا النبي محمد صلى الله عليه وسلم محمد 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 نور عليك وعلى محمد صلى الله عليه وسلم بس بلا النبي محمد محمد نور عليك وارفع محمد عظيم الله عظيم الملك جمع جلال الله محمد صلى الله عليه وسلم محمد محمد صلى الله عليه وسلم محمد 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 عبد الله هو نبي الله صبي لك يولد أبي عبد الله لك وكبير محمد صلى الله عليه وسلم بين بابنا النبي هو رسول الله صلى الله عليه وسلم يو ما بروا النبي بمتى أولي أصول متى يسوع كي أصول صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اللهم يا ربي صل على محمد وسعيد زاده النبي محمد اللهم يا ربي صل على محمد وسعيد زاده النبي محمد Oh, wow.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الحمد له الملك يحيي ويميت وهو حي لا يموت أبدا بيده الخير وهو على كل شيء قدير وأصيب ونسأل أن سيدنا وحبيبنا صلى الله عليه وسلم الحمد لله يدير ولا يجار عليه الحمد لله الذي أنزل على عبد الكتاب ولم يجعل له عوجا الحمد لله رب كل شيء خالق كل شيء مدبر كل شيء يحيي كل شيء يميت كل شيء اداكم وين تو با بي لوتو اوغون تي بلارا ري وكلون كو بريت يا رونو بريت الله اكبر الله اكبر با بي ان با ني بي تو تي دوبل سي مو لي با في جادي اوني كو با تو بارا تو جي بارا سي بي ارو بي علي مي لي باي علي مي سي باي تو با تو با با ني كان كورو تو في Sira wa jarata, lillahi rabbil alamin.
Oh,
Salam ala man qala ya rabbi ummati.
Amen.
ẹti olúwa fẹ bá wa sọ náà ni pé ìdẹkùn ọlọrun bẹnu ayé wa o kò dẹ ní kú bẹlẹ lẹ ọkàn ní ìdẹkùn ọlọrun bẹ wọn kí wo àwọn tí wọn máa lọ fọwọ sọgùn wọn bá kùtì máa gbọ náà lẹkọọ náà lẹ yóò tí fi sọgùn o ìtọ́ bẹ́ẹ̀ láti jẹ́ ìwọ̀n dá lówó wọn ti ń fi ọlọ́kọ̀ balẹ̀ láti jọ yìí olú ọsẹ kínní orí ìrì òtí ìwọlẹ̀ olú ọsẹ kejì wọn tún bá kábò rẹ wá orí ìrì òtí ìwọlẹ̀ wọn tún bá fi gbẹ́rẹ́ sí yàfa kíkẹ́ yóò túrí bẹ́ẹ̀ ó ti mọ̀ pé olú wa sọ fún ẹ̀ ní pé èmi nìkan náà ló lè bẹ̀ tí mo ní lọ lóhùn ẹ jẹ́ ká rántí ìdẹ̀rọ ọlọ́tọ́ wà lórí ayé kálukú wa ara àdẹ̀rọ ọlọ́tọ́ wà lórí ayé kálukú wa ni pé ojú tá ń lò yìí àwọn kan wáyé àfọlọ́jù àwọn kan wáyé àfọlẹ́tí àwọn kan wáyé àfọlẹ́sẹ̀ àwọn kan wáyé àfọlọ́wọ́. Àwọn olùdílé mi ta ṣe ìtọ́ni ìròyìn. Ọ̀kalẹ̀fà. Bisimilahi. Ramani Roy. Àfà tí ó níbẹ̀ yẹn ní bisimilahi Ramani Roy mi yẹn bọ́ yá. Irú ìyanu tó lọ́n ṣe fún ànábì Musa. Ẹni tó bá tó bá fẹ́ rú ẹ̀ tó ní ìdí rú ẹ̀ kó bá rú ọpẹ́ bí. Bisimilahi. Ramani Roy. Tí wọ́n bá fún ọ ní ìsinmi pé kọ́ máa ṣiṣẹ́ àdúrà. Tó fún ọ ní ìsinmi, wọ́n fún ọ ní ìsinmi, wọ́n fún ọ ní ìsinmi, nẹ́pẹ̀ ní ìsinmi pé ìyọ̀ndá. A lè ṣe àwọn àfáà fún ọdún mẹ́wàá, kọ́ máa fún ọ ní ìsinmi bísí bisimilahi rahmani nìkan àfa ó tó yàn jẹ láyé tá a sì rí òní túmọ̀. Àwọn olùdúbí láyé mi ná ṣe ìtọ́ni ìrọ̀jì bisimilahi rahmani ìrọ̀jì. Wọ́n lè bẹ̀rẹ̀ pé àfa àbáwò ló ti wá ń jẹ́jọ́ pé bisimilahi nìkan mo ní òtí kájí àdébẹ̀ ni. Ìjọ ti ọlọ́run fẹ́ gbàjọba lọ́wọ́ farao tí ì ṣe ọba misira aládùn ẹ̀ nìkan kò ní jọ́lójú àfọlọ́wọ́ bá rẹ̀ nìkan. Nǹkan wá ń dọ̀ láàmú bí iṣẹ́ àbílẹ̀ yín ọlọ́yẹ nìkan ní sàṣì ọ. Ó tí ì súnmọ́ lọ tó ni. Iná wù mí súnlẹ̀ ìmáàna. Bẹ́ẹ̀ni. Wà iná wù mí súnlẹ̀ láàyè. Àmọ́ni ìrọ̀lẹ́. Musa àti Firaun wá fèsì ara wọn. Ṣé ànábì ọlọ́run ni Musa? Lè sọ́dọ̀tò sínú. Ogójúlọ́ lọ́wọ́. Ogójúlọ́ Buhari. Àmọ́. Firaun ọgbẹ́ ẹ̀lẹ́ agbára ti ń bẹ nílé ẹ̀wọ̀n tí ń lò bọ̀. Olúwa dẹ̀ mọ àbá ẹlòmíì olúwa ti gbàgbára ní ẹ̀wọ̀n tí ọmọ ọtí gbàgbára kó lọ́gbọ́n lára tí ọmọ. Firaun wa ni ẹ̀jọ́ ẹ̀yìn tí ẹ̀ bá mi tún lé ṣe. Tí ẹ bá rí iná fẹ́ẹ̀tì ilé yìí ààfin yìí. Gbogbo yàrá lẹ́lẹ́ tún ṣe o. Ẹlẹ́ tún kálọ̀ ṣe ṣùgbọ́n bí tí wọ́n kọ kínní ìsìtò nítorí pé kínní yẹn máa wu òun lọ́tọ̀ ọlọ́run ọmọtúnmọ́ rẹ olùtùpẹ́ máa wu òun lọ́tọ̀ ọwọ́ bí ẹsẹ̀ bá pẹ́ bí ìsinmi ọmọtúnmọ́ rẹ o. Musa wa bẹ̀ bàbá Musa wa bẹ̀rẹ̀ pé ọlọ́run kí ló dé tí mo fi ń ṣàdúrà fún tí mo fi ń sọ pé wọ́n pa Firaun lẹ́tọ̀ ọ̀pá rẹ. Tágbàrà mi ọ̀ka ọlọ́run tágbàrà rẹ̀ òbí ká ni pé ìjọ tó bá tó pa bí ìsinmi láyà rẹ̀ ọba awi ọlọmọdé wa náà tó ká wá o. Ìrànlọ́wọ́ ni ìrọ̀lẹ́ bí sinmi láàyè àbámọ́ ni ìrọ̀lẹ́. Ẹni ọ̀rẹ́ ká sọ láàrin ìṣẹ́jú mélòó ni pé àwọn èèyàn ti máa ń fọkànbalẹ̀ lórí ọlọ́run púpọ̀. Pé pàtàkì àti gbàmí sàtà ti wọ́ọ̀lù èkó ti dáadọ́ nìyẹn mú lọ́sọ̀ ìbẹ̀rẹ̀ wàhálà. Nígbà táwọn mi ti lọ yunifásitì oríire lọ́mú ṣe mo ní ó tún fún àdúrà ni o. Àfà mi nù máa kíra láyé. Bẹ́ẹ̀ni àfà mi. Àfà mi nù máa kíra láyé. Bẹ́ẹ̀ni fàlà yẹ àmẹ́nu máa kíra láyé. Ìlànà ẹ̀ka òmìnira káàdì rò. Tí ọlọ́pàá tiẹ̀ ní káwọn yẹn máa ṣe dáadáa sí ọ, ọkọ ní ṣe dáadáa sí ìyàwó ni o. Ìyàwó ní ṣe dáadáa sọkọ ni ẹ tó kún fàdúrà. Fáminu wa kíra láàyè. Sọ̀rí obìnrin tó kù lé tí ọkọ lè jáde kẹlẹ́ kọ́kọ́ mọ̀ wá wú o. Ẹni tó kọ̀ rẹ̀ sákùn lé kẹlẹ́ kọ́kọ́ mọ̀ wá wú o ọmọ bẹ̀ ẹsẹ̀ o.
Master degree longba longba PhD ninu accountancy o n degbe baiti o gba yen o n de tun lo fawon postcard yi o wa gba visa wa si lona o wa ko gba won pali eyan gba office chief eyan o wa ko dani e won bo pe yes ilu e ko la mi je tin mo fa luwe ni yan won bo yi e ba yan ba tun mi dada sallallahu alaihi wasallam awon ko wa so fun pe ejo sa ni form of entry Ete la ti send ya si fini yan tori ti e ba pole wole visa o se meji le gba o ah ma se minu magira allah wala ya manu magira allah ila le ka o